Ìbà Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, ọba tó jẹ́ wípé máa bẹ ọwọ́ ẹ̀ ló ń bẹ, má bẹ mọ́, ọwọ́ Ọlọ́run ọba alààyè náà ló wà. Ìbà rẹ lónìí, mojúbà rẹ o kábíyèsí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Orí ètò tó jẹ́ wípé ibẹ̀ la ti máa ń fúnra wa ní omi ọgbọ́n, òye àti làákàyè tá ti máa ń fúnra wa. Lórí ètò yìí la ti máa ń fúnra wa ní ìsítí, lórí ètò yìí la ti máa ń bu omi òye mu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé lórí ètò yìí abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ètò wa máa ń pín sí. Abala àkọ́kọ́ ni abala tí a pè ní ọ̀rọ̀ náà, abala ọ̀rọ̀ náà. Lábala yìí la ti máa ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ látàrí pé a ó mú òwe Yorùbá gbáǹkọ́gbì méjì tí a ó ṣe ìyànnàná ẹ̀. A ó ṣe ìyànnàná báwo la ti ń lo òwe yìí, kí ló bí òwe yìí, àti wípé irúfẹ́ àkókò wo là á lò ó, báwo la ti lè lò ó nínú ọ̀rọ̀ Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì ni abala tí a pè ní kí là ń tà. Abala yìí la ti máa ń fúnra wa ní ìsítí lórí ọ̀nà tá a gbà láti lè jẹ́ èèyàn láyé, ọ̀nà tá a gbà láti lè gòkè, ọ̀nà tá a gbà tí a fi ń kúrò ní oko ẹrú, ọ̀nà tá a gbà táwa náà fi ń darapọ̀ mọ́ àwọn èèyàn tó ń ṣe rere láwùjọ. Kí là á ṣe, kí ni ìgbésẹ̀ tá a gbé, ọ̀nà wo là á tọ̀. Abala yìí la ti máa ń ṣe tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká tó bọ́ sórí ètò ní kúnkúndùn, ẹ jẹ́ kí n sáré dé ojú ọjà náà, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá kan ló sọ wípé àápé gbọ́n ni ẹnìkan ìpé gọ̀. Lónìí ẹ jẹ́ á tún jọ péjọ, ká jọ pégbọ́n, ká jọ bomi ọgbọ́n mu. Ẹ káàbọ̀ sí abala tí a pè ní ọ̀rọ̀ náà lórí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Abala ọ̀rọ̀ náà, òwe méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la ó gbé yẹ̀wò lónìí. Òwe àkọ́kọ́ sì ni òwe tó sọ wípé ká ṣẹrú jọrọ̀ ó sàn ju ká sọmọ jìyà lọ. Ká ṣẹrú jọrọ̀ ó sàn ju ká ṣe ọmọ jìyà lọ. Tàbí ká ṣẹrú jọrọ̀ ó sàn ju ká ṣe ọmọ tòṣì lọ. Léyìí tó túmọ̀ sí wípé ó sàn kéèyàn jẹ́ ẹrú níbìkan kó jọrọ̀ ju kó jẹ́ ẹrú nílé bàbá rẹ̀ lọ, kó wá máa tòṣì látàrí wípé kó máa sọ wípé ọmọ ni mí, ọmọ ni mí, síbẹ̀ ìyà ń jẹ ẹ́, òṣì ń ta á. A máa ń lo òwe yìí ní àsìkò tíyàn bá wò pé bóyá bílẹ̀ bàbá mi ò bá gbè mí, màá gboko bòmíì lọ. Tàbí níbi tí mo wà nǹkan ó ń dùn fún mi ńbẹ̀ ju kí n wà nílùú wa lọ. A máa ń lo ọ̀rọ̀ yìí nígbà tíyàn bá rí i pé bóyá ibi tíyàn wà ó dùn fúnyàn ńbẹ̀, àbí ara túùyàn pẹ̀sẹ̀ níbẹ̀ ju ìgbà tí ìyẹn wà ní ibi táwọn èèyàn rò pé ó yẹ kéèyàn wà, tàbí ní àyíká àti àyídà àwọn ẹbí àti ará wa. Fún bí àpẹẹrẹ, ẹlòmíì á sọ wípé èmi orílẹ̀-èdè Nàìjíríà ó wù mí kí n máa gbébẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìlú bàbá mi ni, ìlú olókìkí ni, ìlú ọlọ́lá ni. Bẹ́ẹ̀ ni, ó kún fún wàrà àti oyin pẹ̀lú. Ṣùgbọ́n nígbà míì tí ẹlòmíì bá wò ó lọ pé bá a ṣe lá kún fún wàrà àti oyin tó, ó dáa, a rí wàrà jẹ débi tá a rí oyin lá. Ìlú àjòjì tó jẹ́ ìlú ọba, oyin wà ńbẹ̀, wàrà wà ńbẹ̀, mo sì láǹfààní àti lọ tí màá sì máa ṣèṣe ẹrú ńbẹ̀, ṣùgbọ́n màá máa gbádùn. Ṣẹ mọ̀ pé bí èèyàn bá wo ọ̀rọ̀ yìí lọ títí tó wò sọ́tùn tó wò sósì, ló ń bí ọ̀rọ̀ jápa, ló ń bí ọ̀rọ̀ pé à ń jápa. Ọ̀rọ̀ tá a sì sọ yìí ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ni, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n á ti wò pé orílẹ̀-èdè bàbá mi ò gbè mí, mò ń lọ̀lú bòmíì. A rí wọn bù bí kò ṣe pé ká bẹ àwọn ìjọba wa kí wọ́n bá wa ṣe n tó tọ́ àti n tó yẹ. Nítorí wípé Yorùbá máa ń bọ̀ wọ́n sọ wípé ká ṣẹrú jọrọ̀ ó sàn ju ká sọmọ jìyà lọ. Béèyàn bá wà ní ìlú míì tó jẹ́ ìlú onílùú tí sì ń túbà fún tó sì ń túṣẹ́
ó ṣeéṣe kíyàn ó gbàgbé lé. Lóòótọ́ Yorùbá sọ wípé ọmọ tó bá gbàgbé lé ó sọ àpò ìyàkọ́, ṣùgbọ́n ẹni amọ́jẹ́njẹ ọ̀tá ọ̀rọ̀ rẹ ló kọ̀ tí ò dáná yìí sáwà jẹ̀bi olùwà pa ni. N ló ń fa jápa, n ló ń fa pé ó rìnrìn àjò lọ sílùú òkèèrè, ń lọ rìnrìn àjò lọ sílùú mìíràn, wọn ò gbé ilé baba wọn, wọ́n ń lọ sí ibòmíràn. A máa ṣẹlẹ̀ púpọ̀. Kì í ṣe àwọn tó ń lọ sílùú baba ẹni tó ń lọ sí òkè òkun nìkan là ń bá sọ̀rọ̀ yìí. A máa ń lò ní pàápàá jùlọ níbi iṣẹ́ tíṣẹ́ kan ò bá gbèyàn, èèyàn máa ń lò ní pé ẹja lọ síbòmíì. Bóyá níbi tó wà ó wò wípé bí mo ṣe súnmọ́ wọn tó tí mo ṣe bí ọmọ, síbẹ̀ nǹkan kò lọ déédéé bó ṣe yẹ kó lọ. Ẹ jẹ́ n sún síbòmíì o, ibi tí mo ti mọ̀ mí tí nǹkan ó ti jọra wọn. Bóyá ọ̀nbọ́gà iṣẹ́ àbó ń bẹ́gbọ́n rẹ̀ iṣẹ́ àbó ń bá àǹtí rẹ̀ iṣẹ́, èèyàn á máa lo irú òwe bẹ́ẹ̀ bí èèyàn bá rí wípé lóòótọ́ nǹkan ò rí bó ṣe yẹ kó rí ní àsìkò bẹ́ẹ̀, tí ó sì jẹ́ wípé ìwọ náà fi ti ọmọnìyàn ṣe. Nítorí ẹlòmíì náà tó yẹ kó ṣe kò ní ṣe, ìgbésẹ̀ tó yẹ kó gbé kò ní gbé. Òun gan fúnra rẹ̀, ẹ̀rí ọkàn rẹ̀ gan, òun gan mọ̀ pé kò mọ́. Ṣùgbọ́n tíyàn bá ṣe tó tọ́, tó ṣe tó yẹ, tó sì wò pé ní ibi tá a bá dé ó yẹ kí nǹkan ó ti tùbà kó ti tùṣẹ́ fún mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mò ń ṣe bí ọmọ ni, mo sì wá ń jẹjẹ ẹrú. Ó yẹ kí èèyàn wà tún rò pé ó sàn kí n lọ gbégbé ayé ẹrú, kí n máa jọrọ̀ ju kí n gbégbé ayé ọmọ kí n máa jìyà lọ. Ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí ni wípé ibi tá a bá bára ẹni, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹni tí agbára bá wà lọ́wọ́, ẹ jẹ́ á ṣe dáadáa. Nítorí wípé àwọn èèyàn ń ronú, ó sì rọrùn fún wa láti wò pé bí ilé ò bá dùn, Yorùbá náà ló sọ wípé bí bọ́ọ̀dì ò bá dùn bí ìgbẹ́ nìlú rí, bọ́ọ̀dì ò bá dùn bí ìgbẹ́ nìlú rí o. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin ìjọba wa, ọ̀rọ̀ yìí kàn yín. Òwe yìí ó ní ṣe gbáà pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ láàkókò tá a wà yìí. Nǹkan dùn, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kó sì bá ẹ̀yin olórí wa kó bá tún nǹkan ṣe. Kò ní jù báyìí lọ ní abala tí a ti ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò. Ká tó bọ́ sórí ọ̀rọ̀ kejì ní orí ètò yìí ní abala ọ̀rọ̀ náà, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Abala táwa náà ní abala tí a ti ń fi òwe Yorùbá tí a ti fi ń ṣe ìyànnàná ọ̀rọ̀, bí a ti ń lò ó àti bí àkókò tá a ń lò ó àti bí nǹkan ṣe rí àti bó ti yẹ kó rí. Òwe kejì táwọn gbé yẹ̀wò ní orí ètò náà ni òwe tó sọ wípé ọ̀rọ̀ òkèèrè. Yorùbá sọ wípé ọ̀rọ̀ òkèèrè bí ò bá lékan a sì dín kan. Bọ́rọ̀ òkèèrè ò bá lékan a dín kan. Ìwọ tó máa ń tẹ́tí sí wọ́n ní wọ́n pé wọ́n sọ pé ọ̀rọ̀ tí ò sójú rẹ, ṣùgbọ́n bí wọ́n ṣe gbé fún ọ ní ìgbóná mọ́ ooru tá a jọ̀pọ̀lọ́, ìwọ náà gbé ọtí dọ́dọ̀ ìyá Sàká tẹ́ bá gbọ́n tí ẹni Lámídì ṣe lónìí, kódà báyìí ló wí báyìí kàṣà. Ọ̀rọ̀ òkèèrè bí ò bá lékan a dín kan. Tí ò bá ti sojú wa, ẹ jẹ́ á rọra. Tí ò bá tí kì í ṣe wípé wà ń bẹ̀ nígbà tó ṣẹlẹ̀, kódà èyí tó wà ń bẹ̀ nígbà tó ń ṣẹlẹ̀ gan-an, ìwọ̀nba ní nǹkan dùn mọ́, ìwọ̀nba là á ṣàròyé mọ́, ìwọ̀nba là á rojọ́ mọ́. Nítorí wípé ọ̀rọ̀ òkèèrè bí ò bá lékan yóò dín kan ni o. Gbogbo eléyìí tí wọ́n ń rò pé bóyá òun sọ yìí, àbí pé gbogbo àyọnusí tó ń wí, àbí ọ̀rọ̀ tí wọ́n sọ fún ọ nípa bóyá tẹ̀ sọ pé nìkan sọ nípa rẹ, tó bá gbọ́ bí wọ́n ṣe bú ọ níbi iṣẹ́ yín lónìí, bó bá gbọ́ bọ́gà rẹ ṣe ń sọ̀rọ̀ rẹ lónìí, tó bá gbọ́ ohun tí àbúrò rẹ sọ pọ̀ sí, tó bá gbọ́ ohun tẹ́gbọ̀n rẹ sọ sí, wọ́n ní ti da ọ̀pọ̀lọpọ̀ lé, ó ti dàrú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan táwọn bẹ wa lórí ètò yìí náà ni wípé gẹ́gẹ́ bí a ṣe ń lara wa lọ́yẹ̀ tá à ń fúnra lómi ọgbọ́n mu pé ẹ jẹ́ á ṣọ́ra fún wọn ní, nítorí pé Yorùbá sọ wípé ọ̀rọ̀ òkèèrè bí ò bá lékan yóò dín kan. Gbogbo àwọn tó ń fún wa ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa wípé báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bá mójú ajá kò ní sọ, wọn ò lè sọ mọ́. Bẹ́ẹ̀ ni wọn ò lè sọ mọ́, nítorí wípé n tí wọ́n sọ yẹn kò sójú wọn, ẹnìkan náà ló sọ fún wọn.
ẹlòmíì tí ẹ̀ka kan lórí ẹ̀rọ agbágbé ayélujára ní tí ò sojú ẹ̀ yóò ti gbé tó. Nǹkan tá à ń sọ fúnra wa náà ni pé ọ̀rọ̀ òkèrè bí ò bá lè kàn yóò dé kan. Ẹ jẹ́ tara ṣàṣà ká bọ́ sí agbami tí a pè ní kí là ń tà. Mò ń bọ̀. Kí là ń tà? Kí ni ìwọ ń tà? Kí lèmi ń tà? A gbọ́dọ̀ ta nǹkan nítorí wípé ẹni tí ò bá ní tó ń tà tìrú wọn ìpẹ́ ta. Lórí ètò lónìí kí la mọ̀ gbé yẹ̀wò? Àkòrí táwọn gbé yẹ̀wò náà ló sọ wípé ìgbìyànjú. Ìgbìyànjú. À á gbìyànjú ni. À á gbìyànjú lọ́nà fi là fún ni. Ìgbìyànjú òun là á ṣe tọ́rọ̀ ẹni fi lójútùú. Kò sẹ́ni tó pè, kò sẹ́ni tó mọ nǹkan tán. Ìwọ̀nba ìgbìyànjú tó bá ń gbìyànjú ni ó mọ̀ bọ́ sí ọ lọ́wọ́ ní kọ̀ọ̀kan àbíjèjì tí ó wà jẹ́ kó o dàbí ẹni tó mọ̀ ọ́n ṣe lójú aráyé. Ìwọ̀nba ìgbìyànjú tó bá ń gbà ni ó mọ̀ mú kí àwọn èèyàn máa rí ọ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ọ́n ṣe, ni ó mọ̀ mú káwọn èèyàn sọ rí ọ gẹ́gẹ́ bí ẹni tí yàn ń tẹ̀lé, ni ó mọ̀ jẹ́ káwọn èèyàn ó rí ọ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó mọ ohun tó kàn lọ́rọ̀ ayé rẹ̀. Ìwọ̀nba ìgbìyànjú tó bá ń gbà yálà nípa okòwò, yálà nípa iṣẹ́ ọwọ́, ni ó mọ̀ mú káwọn èèyàn sọ wípé ẹjẹ́ àti ẹ̀ bá dòwò pọ̀. Ẹni tí ò bá ní tó ń tà, ẹ rántí wípé tiẹ̀ ó ta, tiwa ò ní ta. Ní tó ń tà lónìí, ronú kó o ta nǹkan, gbìyànjú gbìyànjú lórí ẹ̀ wò. Ẹlòmíì á máa bẹ̀rù pé tí n bá gbìyànjú ṣé mi ò ní ṣubú, tí n bá gbìyànjú ṣé lórí okòwò kan ṣé kò ní parun, tí n bá da gbogbo owó sórí okòwò tí ẹ gbìyànjú wò. O lè má da gbogbo owó rẹ sórí okòwò kan, o lè pín sọ́nà 2 àbí 3 kó wò pé ókè jẹ́ n fèyí kí n fi bẹ̀rẹ̀ òwò yìí wò. Bó bá sì di pé tó bá sì di wípé ìgbìyànjú rẹ ti ń sẹnu re, kò sí tó burú bẹ́ẹ̀ tó bá da owó sórí irúfẹ́ okòwò bẹ́ẹ̀ tó sọ di igi àràbà, igi ńlá. Gbìyànjú, sáà tiẹ̀ gbìyànjú, bẹ̀rẹ̀ lónìí. Mo mọ̀ pọ́rọ̀ tí mo ń sọ yìí ẹnìkan ló ń bá wí, ó sì lè jẹ́ àǹfààní fún ìwọ gan, ó lè jẹ́ pé nítorí tiẹ̀ la ṣẹ̀dá ṣe rán mi wípé kí n sọ fún ọ wípé kó o gbìyànjú lónìí. Gbìyànjú mọ́lẹ̀ mọ́ ìgànmápẹ́ sí bóróbó, bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan, gbégbèsè lónìí, gbìyànjú, wàá rí wípé yóò sì dáa, tiwa ò ní ta. Ká tó fàdà gbọ́ ètò rọ̀, ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ wa lórí ètò yìí lábala tá a wà yìí. Mò ń bọ̀. Ǹjẹ́ ẹ̀yin ti kọ́lé tán? Ẹ wá fẹ́ ṣe ilé yín lọ́ṣọ̀ọ́ kó dùn wò kó dàbí ààfin ọba pẹ̀lú owó tí ò gúnpá rárá. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó mójú lè já ẹ̀ ní gbogbo ayé ń tọ̀ lọ. Iléeṣẹ́ wo là ń pèrè ẹ̀ gan-an? Artdeco lórúkọ wa. Ìgbà yí gbádùn àwọn oníbàárà wa, òun ló jẹ wá lógún. Ẹ darapọ̀ pẹ̀lú àwọn oníbàárà wa, àwọn ọlọ́gbọ́n àti gbajúmọ̀ láwùjọ lónìí. Kẹ́yìn náà rẹ́rìn músẹ́ lọ sílé yín. Fún ìdòwòpọ̀ ẹ pè sórí 0 8 1 4 9 2 1 7 8 àti 1. Bákan náà ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára bí àjèrè www.artdeco.com.ng ní iléeṣẹ́ Artdeco wà rẹ́rìn músẹ́ lọ sílé rẹ̀. Bílé bá dúró rente tó dùn wò tí ẹwà rẹ̀ yọ lókèrè bí ìtànsán òrùn tí ẹwà rẹ̀ jọjú pàápàá jùlọ pẹ̀lú ọ̀dà tó jójú lówó a jẹ́ wípé irúfẹ́ ni bẹ́ẹ̀ ti dá àmọ̀ nìyẹn o. Ó ní láti jẹ́ wípé ẹni tó nílé náà ó ti mọ̀ nípa Atman Paint nìyẹn. Atman Paint ó ní gbogbo ọ̀tọ̀kùlú ló ń lò láti fi gbé ilé wọn lárugẹ àti láti bu ẹwà kún ilé wọn. Yálà ilé tuntun tàbí ilé tí ẹ ti ń gbé tẹ́lẹ̀, ilé iṣẹ́ ńlá, ilé ìwé tàbí ilé ìjọsìn, ẹ pè Atman Paint fún àwọn ọ̀dà wọ̀nyí: emulsion paint, matte paint, satin paint, texture paint, glossy paint àti screed paint. Wọ́n ṣe ọ̀dà, wọ́n kunlé, wọ́n sọ ní darẹwà. Number 34 Ẹdẹ Road, Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọ́fíìsì wọn wà. Ẹ pè wọ́n fún àlàyé 08132381553. Atman Paint ọ̀gá ni wọ́n, mo gbà bẹ́ẹ̀. Ẹ̀sìn ẹ̀ káàbọ̀ ẹ̀kọ́ àtàrọ̀ lórí ètò yìí, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Ẹ má gbàgbé pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti gbéyẹ̀wò lórí ètò yìí. Abala ọ̀rọ̀ náà ibi tá a ti ṣe ìtúsíwẹ́wẹ́ àti ìfọwẹ́wẹ́ òwe Yorùbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà ni a bọ́ sí abala tí a pè ní kílẹ̀ ń tà, níbi tí a ti ṣe àgbéyẹ̀wò àkórí tó sọ wípé gbìyànjú, ìgbìyànjú ní mú ní lékè, ìgbìyànjú ní mú ní ga. Lónìí ibi tá a fi ètò rọ̀ sí òun náà la dé yìí. Adékúnlé lórúkọ tèmi, ọmọ bàbá tó ń jáde gbòye nígboro Èjìgbò. Èmi lọmọ lọ́ta agbámusẹ́rin ẹ̀pọ̀ tàkànkẹ́ ni mo fi bòbó ṣeré, bòbó jiná bòbó lèlé. Ọmọ ẹ̀wú níwòrín ni mi, ọmọ adálẹ̀ gbéwura.
ọmọ adálẹ̀ gbésù gángan ọmọ ewu ló bí mi wọn ò gbọ́dọ̀ mẹ́wu òòsà ògìyàn ló wù mí dàgbà wọn ò gbọ́dọ̀ mògùrọ̀ ìgbà tí ìmẹ́mu tí mògùrọ̀ ẹ gbọ́ kí ni ìgbàgbọ́ ní mọ́rìn lọ́nà sí ọmọ akíjọlé ọmọ akínlábí ọmọ adégbòye ló ń sọ wípé ire o ó dọjọ́ mi ó dọ̀sẹ̀ tó ń bọ̀.